Yorùbá ó tọ́ láti ré pé ọ̀hún dà sí gbó ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n fẹnu kò kéde wọn ọmọ takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ara dẹ̀pọ̀ lọ́wọ́ alára àgbà ìdá wa ẹ̀yin tèmi ẹ dákun ẹ wá nǹkan fìdílé ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ gbọ́hùn tá gbogbo ayọ̀ ń sọ ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ gbọ́hùn tá gbogbo ayọ̀ ń dún. Ara ò ní san lọ́rùn kí babaláwo tẹ́wọ́ gbà èèwọ̀ ni ajé ayé ò ní burú títí kó pọmọ tọ̀run jẹ èèwọ̀ náà ni iná ayé ò ní gbóná títí kó ju ọmọ iná àjò nínú èèwọ̀ náà ni agbénibí Ọlọ́run lórúkọ tá à ń pè orí gbogbo wa kò ní burú ìmọ́lẹ̀ lórúkọ tí wọ́n ń pe ojú wọn ò ní sọ wá sókun ayé kò ṣe é mọ̀ ní lórúkọ tí à ń pè mú owó kò ní wọ́n wá ṣe burúkú ṣe lórúkọ tá à ń pè ahọ́n ẹnu wa kò ní pa wá ìtì ọ̀gẹ̀dẹ̀ tó gbé àpáta lórúkọ tá à ń pè ọ̀run ọlá ògo kò ní wọ̀ wá lórí ọpọ́n ìfẹ́ lórúkọ tí wọ́n ń pè ayé ọfà oró kò ní wọlé sí wa ibi tó jìn tó ju ọ̀run lọ lórúkọ tá à ń pè inú níbí ni ọ̀tá ò ní gbé wa ṣubú ilé iṣẹ́ ilé agbára lórúkọ tá à ń pè bẹ̀rẹ̀ ilé iṣẹ́ wa ò ní jóná pọ́ ìṣẹ̀dá lórúkọ tí wọ́n ń pè ẹsẹ̀ pọ́ ìṣẹ̀dá wa kò ní ojú ìṣẹ̀dá là ń pè àtẹ́lẹsẹ̀ a ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ a ò ní tẹ́lẹ̀ níbi tí ilẹ̀ gbèrò ojú agogo ayọ̀ rẹ̀ ètò ojúmọ́ rẹ̀ ní lọ́tún kọ́ tá a mú wá fún yín lónìí ni kí ló fà á tí èdè àìyedè tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ọ̀dàlẹ̀ kẹnumọ́kò tó fi pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire ṣó ṣeé ṣe kí ègún àbí èpè àtijọ́ kó máa ja ìran kan kó wá jà wọn títí dirú ọjọ́ òní tó jẹ́ pé kò wá ní sédé àìyedè tádàbí pé ọmọ ẹlẹ́ran a máa jẹgun ọmọ aláṣọ a máa wọ àkísà a ṣèwádìí kékeré kan ni àwa ni ká lọ mú lára ọ̀rọ̀ àgbà lórí èdè àìyedè nílẹ̀ Yorùbá ká lọ mú wá fún yín ẹ jẹ́ ká sáré lọ wo ọ̀rọ̀ àgbà yìí tí a bá wá fẹ́ kó ńlẹ̀ tán ká wá gbọ́ ti yín kẹ́yìn náà kẹ́sì kíni kẹ́gbọ́ nǹkan táwa náà ní sọ ẹ máa bá wa lọ ẹ jẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ àgbà lẹ́nu alàgbà Ọlánrewájú Adépọ̀jù. ẹ̀yin tèmi ẹ dákun ẹ wá nǹkan fìdílé ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ gbọ́hùn tá gbogbo ayọ̀ ń sọ ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ gbọ́hùn tá gbogbo ayọ̀ ń dún. Bára wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀ rí ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀ níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkù àtọ̀tẹ̀ tó gbóná bàbá ránmọ níṣẹ́ ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá Àfọ̀njá ń bẹ nílọrin kò wálé mọ́ àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o àsìkò ọ̀hún Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó dá láàfin ọba alágbára Àfọ̀njá lọ́kọ-láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà inú ń bí Aólẹ̀ ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́ ó ní kíákíá kó yá wa má bọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba Kakanfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́ ọlágbára Aláàfin pọ̀ Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé ó ṣe báólẹ̀ Àfọ̀njá Aólẹ̀ náà ń bínú ló bá di dàrúdàpọ̀ àsìkò ọ̀hún gan àfáà kan bẹ nílọrin Àfọ̀njá ní Sókótó ló ti wá Fúlàní lòun àfáà Gàmbàrí ni wọ́n ń pè orúkọ súná rẹ̀ ní Jálímì ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì ó lọ́yá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin ó ní gbógun ọ̀bá pa Aólẹ̀ ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀ ṣùgbọ́n ohun táálímì ń fẹ́ ó wá sọ fún Ààrẹ Kakanfò Àfọ̀njá ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun Ààrẹ Àfọ̀njá bá gba kámú ó ní kò láṣẹ àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin ìgbà òun gbéra ó mú àbúrò rẹ̀ lọ́wọ́ ẹni tí wọ́n ń pè ní Ṣítù Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá ó kú wọ́n tún fi Ṣítù náà jọba àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba wọn ní kò sáàyè àtìgbà náà bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá Haúsá ní Gèrè Álímì nílọrin ẹlúlu ló pé odò tán tí apá òkódò mọ́ ọmọ onílé ti yí padà ó dàjèjì èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn àǹfààní wọn jíjù ní dùnù kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀ wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́
ogun fẹjú tán ogun ajàmọ́ máàlà ogun kẹrù ogun pọmọ ọ̀tẹ̀ ní Yorùbá ṣe tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́ ṣé gbogbo yín ń gbọ́ làbárè. kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣá kó tó di pẹ́ǹtì ká níjọ́sí àólẹ̀ ṣígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí ẹ wo ohun tí kó wá gbà nínú ọ̀tẹ̀. ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ni Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. wọ́n ti tayọ òmù àrán wọ́n ré kọjá Ọ̀fà wọ́n gbógun dé tí Òṣogbo òròkì gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde ogun lógun tí jogun Jálumi àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́ àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú kó tó lọ ó fi Yorùbá ṣépè gidi èpè ọ̀hún ní ń ja Yorùbá ó tọ́ láti répè ọ̀hún dà sí gbó ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. ó bínú kọjú sílà oòrùn àgbáyé ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá ó ní bó bá tọ́ kí wọ́n fẹnu kò kéde wọn ọmọ takora wọn ìgbà tó kọjú sí gúúsù ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. ọlẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́ ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá bó ti ń ṣépè ló ń sàmì èpè. ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá ó ní bó bá fojú kàn lejò aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí ó ṣe tó ó fi sàbàlá èṣù. ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú ó ní kí wọ́n máa gbé tìfura ni ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò ó ní kó yọrí sí dàrúdàpọ̀. ilé tó bọ́ sí igbá ìwà ló gbé ó ṣígbá ó bojú wọ̀run fìrí ó ránṣẹ́ sí ikú dáhùn ó sì mú lọ sálákejì èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. ègbìnrin ọ̀tẹ̀ níjà Yorùbá bá a ti ń pàkan lọ̀kan ń rú níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn bó ṣe ní kàngárá bó ṣe kútú wéńdí Yorùbá ní í ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní jàǹbá wọn rántí inú bíbí wọn gbàgbé èpè. òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá káwí ká gbọ́ bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe ń pè níjà. bọ́ ọ bá tiẹ̀ fẹ́ bá wọn dámọ̀ràn tọmọ tìyà ẹni aríkọ́là àmọ́ lójú bọ́ ọ bá fẹ́ máa bá wọn gbàmọ̀ràn ọkà ti fojú rí jagun bọ́ ọ bá tiẹ̀ jàjàrí jagun la bí sójú lẹ́ẹ̀kan fìrí ọwọ́ akúkọ́ farabalẹ̀ kó gbàmọ̀ràn. bí Yorùbá bá ti ń gòkè àgbà bọ́ bá ti ní ṣẹ́ǹgì díẹ̀ lọ́wọ́ jíjọra ẹni lójú lókù tí ó tẹ̀lé ká máa gbéra ẹni pamọ́ bọ́jálẹ̀ bó ṣojú mọ́mọ́ bó yọjú lábẹ́ aṣọ fèrèsé wọn á ní bàbá ò sí nílé sísá pamọ́ làwọn fi ń ṣàgbà. àti ṣe Yorùbá sí kárẹ́ni tó ń jà fún Yorùbá kápẹ́ ká dojú ẹ̀ délẹ̀ ló tọ́ ọmọ aládé tó máa ń ṣàtakò ara wọn lórí ohun gbogbo ẹ̀yin ọ̀gbọ́n tí Bíbélì ń wí fún wa nínú Èzíkíẹ́lì. olùṣọ́ àgùntàn kò sí wọ́n sì di oúnjẹ gbogbo ẹranko ìgbẹ́ nígbà tí a tú wọn ká. Èzíkíẹ́lì orí 24 ẹsẹ̀ 5. èdè àìyedè tí ń bẹ láàrin ọmọ Yorùbá kó tó parí yóò lé tutù ńlá nínú ohun tó tọ́ tó yẹ ká ṣe mo mọ̀ díẹ̀ ọ̀rọ̀ àárín ọmọ aládé ni ẹ̀yin tẹ́ ẹ bá gba wèrè mẹ́sìn kẹ́ ẹ wí pé kì í sọ̀rọ̀ ètùtù. àwọn ètùtù bí ẹbọ rírú kọ́ lèmi Àkànmú ń wí mo ti ní kọ́kọ́rọ́ ìrẹ́pọ̀ lọ́wọ́ bí ọmọ aládé bá fẹ́ kí wọ́n ó ṣe hẹ̀ sí nǹkan tí mo sọ àwọn ètùtù kan ń bẹ tó lódùmarè ń fẹ́ bá a bá fẹ́ fẹnu kò ká ṣàṣàrò. ẹnu ti ṣe léèkó bẹ́yìn ọ̀bá ríra wọn bá dámọ̀ràn gún mọ́ bí kálukú bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ a ti ṣe fẹ́ kóra ẹni jọ ká máa ṣèpàdé abẹ́ ọ̀dẹ̀dẹ̀ ká polówó ẹ̀ lọ́jà. èyí tó sú mi nínú ọ̀rọ̀ àwa Yorùbá ńláriwo lásán láì ní ṣètò tó ní láorí wọn kì í ṣàṣàrò tiwọn láláriwo. ọ̀rọ̀ nìyẹn láti ẹnu alàgbà Ọlánrewájú Adépọ̀jù àwọn tó lọ́gbọ́n sọ pé tí ò bá nídìí ẹ̀ṣẹ̀ ìdédé ṣe ẹkún òun ló bá ikùn wá amúkun ẹrù ẹwọ́ lẹ́ òkèlè ń wo ẹ̀wò sàlẹ̀. ọ̀rọ̀ alàgbà Ọlánrewájú Adépọ̀jù ó jẹ́ kàyéfì ó kọ́ni lóminú tá a bá ní ká wo ìtàn Yorùbá láti ìgbà tó ti bẹ̀rẹ̀ èdè àìyedè láàrin àwọn ọba láàrin àwọn olóṣèlú èdè àìyedè láàrin bàbá wa Awólọ́wọ̀ èdè àìyedè láàrin Awólọ́wọ̀ Abíọ́lá Ọbásanjọ́ títí dọjọ́ òní kí ló fà tẹnu wa òkò ǹjẹ́ ó lè jẹ́ irú ọ̀rọ̀ tí wọ́n sọ pé èpè ló ń ja ìran yìí
tí wọ́n bá sọ pé ń jalè Yorùbá èmi àwa máa wò pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá máa gbàdúrà àwọn àfáà ńláńlá wọ́n wà ńlẹ̀ Yorùbá, àwọn àlùfáà ti kìrìsìtẹ́nì wọ́n wà ńlẹ̀ Yorùbá, àwọn tó lọ́gbọ́n tó mọ bọ́ ṣe ń sin Ọlọ́run tó yàtọ̀ sí kìrìsìtẹ́nì náà àti mùsùlùmí wọ́n wà ńlẹ̀ Yorùbá. ṣó wá ṣe ká sọ pé èpè yìí ò ṣe eré ni àbí a ò gbìyànjú tó àbí kì í ṣe èpè ló ń ja Yorùbá ni tí ìbá kì í ṣe èpè kí ló wá dé? Yorùbá ló kàwé jù, Yorùbá ló gbọ́n jù, Yorùbá ló mọ̀ jù, Yorùbá ló mọ àṣà jù, Yorùbá ló mọ ara mú jù, Yorùbá ló mọ ọ̀rọ̀ sọ jù, Yorùbá ló lágbèékalẹ̀ jù, Yorùbá ló nímọ̀ ìjìnlẹ̀ jù. kí ló dé tí ọmọ ẹlẹ́ran tó wá ń jẹ egun? nǹkan táwa lè sọ ń bí ni pé ó ṣeé ṣe képe ìjà ìran kan kọ́ má pàkíyèsí sí kí wọ́n má wàá kóra wọn gan láti sọ pé ọ̀rọ̀ yìí ó ẹjẹ́ àṣekínni ẹjẹ́ àgbéyẹ̀wò ká wá ṣe kínni ká bẹ̀ lọ́hùn lórí. èmi lè sọ pé tọ́ba lálàáfíà ó lè gbé èèyàn ṣe pé tí èèyàn bá jẹ́ olórí ní ìlú kan gẹ́gẹ́ bí ìmọ̀ọ́mọdé tèmi láti ọ̀run sí ilẹ̀ àṣẹ wà lọ́wọ́ olórí. baálé ilé lè gbé ilé ṣépè, ààrẹ orílẹ̀-èdè ó lè gbé orílẹ̀-èdè ṣépè, ọba ìlú ó lè gbé ìlú ṣépè. tí pé bá ń ja Yorùbá jẹ́ abẹ lọ́hùn, ṣùgbọ́n mo nígbàgbọ́ yìí pé kò sí bó ṣe lè jẹ́ kò bá jẹ́ pé ló ń ja Yorùbá ní ọlá Olúwa ẹnu wa ṣe kíni a kò lẹ Yorùbá. fáwọn tá a wá wà lónìí nàìjíríà gbìyànjú o tó bá lè pè ń já àyàn kéèyàn náà máa fọgbọ́n ṣe pé o lè jàyàn kó tún wá máa jà wá ṣe kíni kó wá máa jà wá di òní. tó bá tún lọ́jọ́ míì ọjọ́ rẹ̀ a mú àkọ́tún irú nǹkan báyìí wá lórí ìrìn àjò nílẹ̀ Yorùbá, ohun tó ti ṣẹlẹ̀ àti ọgbọ́n tá a lè dá sí tá a lè fi máa dẹ́kun nǹkan tó lè ṣe kíni tó lè máa fa ìlọsíwájú sẹ́yìn nílẹ̀ Yorùbá. ó dọjọ́ míì ọjọ́ rẹ̀ Agogo Ayọ̀ lẹ́tọ̀ Ojúmọ́ Ire ni.